Hey, baby. Please, will you be my wife? Yes. Hold on. Oúnjẹ iṣu tútù. Mo rí wípé ẹ̀gbọ́n ẹ̀ ó bá òkú kan ṣeré lórí bẹ́ẹ̀dì. Afẹ́fẹ́ o! Débi ìrìn àjò wọlé! Babe. Mo ti dá ẹja mi, what's going on? Alátọwọ́ tó sọ ni mo rí ìsìn. Nítorí mi ò tiẹ̀ mọ̀ nǹkan tí mo fún ọ lóhùn. Mo fi gbé bá mi délé tó fi fún mi. Because ó máa ń ṣe bí ẹni pé bóyá mo bribe Ọlọ́run ni àbí mo fún ní nǹkan ẹ̀gúnjẹ or something. Tó kàn gbé bá mi délé tó gbé bá délé. Am I a spoon from heaven? God! You are a rock, baby girl. Ìgbà tó ń kan gate, ṣé mo ránṣẹ́ kó lọ sílẹ̀kùn fún anybody? Rárá. Sit! Sit! Ṣé ti gbàgbé ni wípé àbákú la ṣe ewúrẹ́? Ibo ló ẹ fi bá mi délé sí? Èkùrọ́ lálábàákú ẹ wá. Nǹkan ọgbọ́n ṣọmọ ni ọmọ mi dà. Ọmọ mi dà kó bá mi sọ̀rọ̀. Tí nǹkan bá ṣọmọ mi bá gbọ̀dọ̀ àgbọ̀wọ́ àgbàdo lọ́wọ́ ẹ̀. Àgbàdo wà ṣọkọ́tọ̀ ní. Ṣó mọ̀ pé mi ò fi ara mi pamọ́ fún ẹ. Àbí gbogbo nǹkan tí mo máa ń ṣe fún ẹ, the material things, bí òun ló ń wọ ẹ lójú. It's by 30 December. It has to be dirty. Sherry, by the end of this year, we need to make a big one. Mo ti bẹ̀rẹ̀ sí láìpẹ́. Èmi náà láìpẹ́. Champion rapper. Ya la jala wa de gram. Alájà, Ma. ká mi ò mọ nínú àwùjọ àwọn olùkọ́.